Doki Adebayo Tijani, Deputy Director, Osa, Mobi, Yoro, Pati, Opa, Jalai, Lai. Amina. Doki Oma Felayo, Bami El Salon, Oro, Pati, Opa, Jalai, Lai. Amina. Welcome to this program. Bakena, Nibayi. Bakena, Boki. Boki. Ismail Ashuru Asimo Films Olorun ma jọba je lai lai Amina Ojo ni ti lai lai Amina Baraka Nabi wa Mahama Boki Alaja wa Kafila ti ale welcome Boki Alaja wa Kifayat ti ale welcome to this program Now ni bayi eti yo kan na ni ki ani ki asare se wa si ta ba ko bi wa si oni nkan ti baba wa Wani kete o be se